coronavirus. Chai! Wọ́n lọ ti pa wọ́n ṣáínà. Ó ti pa wọ́n ní Tàló. Fúnkẹ́! Wọ́n lọ ti tún pa wọ́n tán US. Báwo ni wọ́n dé kí n sọ kí ní kan fún ọ? Nàìjíríà tó ń wò ó. O lè rí wọn pápá púpa o. Èmi Awo Fesemule mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wá gbọ́ mi o. Ó wọlé lónìí ó kú Nàìjíríà. Èmi mo sọ bẹ́ẹ̀. Coronavirus. Bàbá kò kú gbogbo. Àlàyé ti dáhùn. Coronavirus o! Coronavirus o! Ẹ̀kẹta rẹ̀ rẹ̀ o. Ó dá mi lówó. Coronavirus o! Kábọ̀, Kúrì, Ìwọ́re, wá wò mí wò jẹ́ kí n sọ kí ní kan fún ọ. Ẹ fún báyìí òun ní báyìí oṣù ń jẹun. Ṣáì! Oṣù ní báyìí ẹ fún jẹun. Àtẹ̀fún àtọ́sù. Ìjú báyìí ní báyìí àwọn méjèèjì jẹ́ ọ̀gá. Ẹ bá ilé rẹ̀ pàtẹ lónìí. Ẹnì kẹ́ lábọ̀ rẹ̀ gbẹ́ra kó mọ́ lọ. Ẹ wò ó, ẹ ọmọ Nàìjíríà, no movement, no movement. Movement ti wà báyìí o, movement ti wà. Coronavirus ó ti lọ o, Awo Fesemule ti sẹ́gun ẹ̀, ẹ mọ̀ ọ̀yà, ẹ mọ̀ ọjọ́.